ọmọ ti padà wálé ẹ̀yin tí wọ́n kọ̀ọ̀lá ìtẹ̀rí báyìí ẹ̀gbọ́n ẹ ṣe. Currency ti lọ dọ̀bálẹ̀ fún Pasuma ní Mecca. mo èmi náà ní kọ̀ọ̀kan nù mo tẹ̀ ti ṣe fídíò kábà ó yẹ kẹ́ ti rí online. alágbàdo a máa ń ṣe rally and theatre ni. alágbàdo ọmọ ti padà wálé. ẹ ṣàmọ ọmọ ti padà wálé ẹ̀yin tí wọ́n kọ̀ọ̀lá ìtẹ̀rí báyìí ẹ̀gbọ́n ẹ ṣe. ẹ má bínú ẹ̀yin fans ẹ má bínú. Umura ti dùn. Àpèsìn ti lọ dọ̀bálẹ̀ fún Pasuma ní Mecca. Láìpẹ́ yìí ni mo rí notification kan tó pump up jáde lórí fíìmù mi láti Facebook pé Currency ti lọ dọ̀bálẹ̀ fún Pasuma. Mo ní mo rí kan láìpẹ́ yìí tó ń ṣàdúrà ní Kaaba fún ọ̀gá ẹ̀ àti gbogbo fans lápapọ̀. Tó bá rí bẹ́ẹ̀ ògo ni fún Olúwa lókè ọ̀run. Bá ní kí n sáré wọ Facebook èmi ṣe àárín kọ̀ọ̀dọ̀ àwọn iṣẹ́ kan lọ́wọ́ ní stúdíò ní ìbára ok kò sí wàhálà ẹ̀já sáré wo Facebook bàtà dé Facebook ń bá rí white àwọn bàbá white mo rí Pàṣọ mo rí Currency tí wọ́n láǹfààní àtijọ́ dìmọ́ra wọn tí wọ́n ròmà that's good. Sì ti lọ sí Kaaba tó ṣàdúrà fún gbogbo fans àti ti Pàṣọ àti ti Àpèsìn ẹ̀já wò bó ṣe kọ́kọ́ ṣẹlẹ̀ ní apá abẹ́yẹ. kí Ọlọ́run ọba òkúta ọba síkọ̀ ọba fún gbogbo lójú gbogbo mo ń bẹ ẹ̀yin tẹ́ jẹ́ fáǹsì wa lọ́kùnrin lóbìnrin lónìí lálejò ní abroad ní Nàìjíríà mi ò gara sí Pàṣọ ọmọ Pàṣọ mi ní ọmọ rẹ̀ ní àbúrò rẹ̀ ní ló jẹ́ ọmọọṣẹ́ rẹ̀ ní ló jẹ́ ọ̀gá mi ní kápá ní wa mi ò ní ìkẹ̀kọ́ mi ẹ jẹ́ kọ́rọ̀ ìtọ́ ẹ jẹ́ kọ́rọ̀ ìdí náà tí ọ̀gá mi Alhaji Wasiu Alabi Pasuma àti ń sọ̀rọ̀ èyí ṣe oṣù kan sí èyí tẹ́ ẹ wà láàrin wa ẹ máa jẹ kó dáadé tó bá àfẹ́tì Pasuma ló àfẹ́tì mi tó bá àfẹ́tì máa àfẹ́tì Pasuma ẹ jẹ́ kọ́rọ̀ yìí tán kí lè fẹ́ dáńdé àgbẹ̀yìnwọ́lá kàdá àti kàdá àbẹ̀ ẹ jẹ́ bí tán ẹ jẹ́ bí tán ẹ jẹ́ bí tán ẹni tí wọ́n bá bí ẹ fi èdè ní ẹ̀yin tí fáǹsì Pasuma ni ẹ̀yin fáǹsì Pasuma ni ẹ̀yin tí Currency ni ẹ fi gbèdé ní ẹjẹ́ ká gbàgbé ẹ̀ afọlọ́ọ̀bẹ yẹwọlá àkàdá ètò jẹ́ Christian ní yẹwọlá jésù ẹwọlá jésù ẹjẹ́ jẹ́ mùsùlùmí ẹwọlá àwọn ọdún mr azar ẹwọlá àkókòlàtì ẹjẹ́ ká gbàgbé ayé kọ́ńtì ìjọba mi ìdíbàgbé ọ̀gá mi ni. Fuji music is indigenous music and the Fuji music is the best. Mo fọwọ́ ẹ̀ ṣọ̀yà kò sóri tá a fẹ́ fi wé Fuji music lásìkò tá a wà yìí mi mọ́rin mi táyìn gbọ́ lémi o Fuji music is the best. Ṣó kò sí tó dùn tó kájọ máa gbádùn ara wa ká máa flẹ́yìn kájọ máa dàríyá bọ̀lẹ̀. Ó ti lọ náà nìyẹn fáfáà Olúfìmọ̀ fans club Àpèsìn fans club Pasuma fans club Ológbòjò fans club Arábàmbí Màláíkà àtàwẹ́wẹ́ àǹkó yẹn kò sí nǹkan kan míì tó wà ń bẹ́ẹ̀ ju ká máa jẹ fàájì lọ. Ẹ wo ẹ máa dàríyá bọ̀lẹ̀ mọ́dé ìdá sí àlùjọ bọ̀lẹ̀. ìrẹ́pọ̀ máa gbé dandan bí wọ́n ṣe kó lè dolówó ẹni ṣiṣẹ́ jẹ́rẹ̀ iṣẹ́ kò sẹ́ni tí ò lè lówó torí ní tèrè ìjẹrẹ àgàgà délé bèsì tó wá pẹ́ èdè tèrè ìjẹrẹ mẹ́wàá consistent and odidi jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. ọmọ inú ẹ ṣe rí bẹ́ẹ̀ ìwọ ò lè ṣe nádá ọmọ inú ẹ ti jẹ lọ ìwọ ò lè jẹun yó. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. bíìsì yé wọn ní o sáré olóòótá wọn ní o gbìyànjú olóòṣe o dẹ̀gbẹ̀ ṣiṣẹ́ ẹ̀gbìn ṣùgbọ́n bébí bá dé ó gbowó ẹ̀gbìn bàjẹ́ ń gbàgbé wá súnlé ẹ̀gbìn jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. yé jókòó síbẹ̀ má ṣe ránu kọjọ́ lọ tán. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. wo ọmọ inú ẹ ṣe bẹ́ẹ̀ ìwọ ò lè ṣe nádá ọmọ inú ẹ ti jẹ lọ ìwọ ò lè jẹun yó. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. yé jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. jókòó síbẹ̀ o má ṣe ránu kọjọ́ lọ tán. ó ṣe ìgbémi débẹ̀.